Alade o ọmọ Ògúntóyè. Sunday Alade onílọ́jọ́ bí ọmọọba. Onílé Alade o ọmọ Ògúntóyè. Sunday Alade onílọ́jọ́ bí ẹ̀. Àpèkẹ́ mo gbèsè mi dé orúkọ ní máa sọ ni. Àpọ̀jọ̀rọ̀ á ti máa sáwó déédé. Ibi àrílà abèrè ibi àrílà abèrè wò. Bóbìnrin sápẹ́tẹ́ mọ̀dé ọkọ rẹ̀ abèrè. Àtàná mo ti ń bẹnu jà wọ́n rẹ́nu rẹ́sẹ̀. Bámi Alade lọ́rẹ́ ní wá pè mí ọmọ Adéọlá. Sunday Alade ọmọ Ògúntóyè ní sọdún lónìí mọ̀ wá kí. Àṣẹ̀ṣàmọ́dún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. Bámi Alade ọlọ́dún ní mọ́dún ẹ̀bọ́dún bá ti dé. Elekuku ní mọ́tẹ̀ lárèrè oyin mọ́tẹ̀ nínú àkókò ògì. Oyin mọ́tẹ̀ nínú kókó ògì ìbẹ́jọ láṣẹ mọ́tẹ̀ nínú àpà. Bámi Alade mọ́tẹ̀ láàrin wa. Bàbá àtọmọ ní sọdún lónìí tí mo wá kí. Ògún sínú àkànmú ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. Ògún wálé àkànó ẹ̀kú ọdún. Àṣẹ̀ṣàmọ́dún àjọ péjú tètè mí ni. Ọdọọdún ni láṣọ lógúnlógún. Ọdọọdún ni rògbòso lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdọọdún lèwe abíyáyá sàádọ́ta. Ẹ máa bí ọbẹ̀ níbẹ̀ sọ àtẹlẹsẹ̀ á sì máa bẹ̀nẹ̀ wò. Abẹ̀bẹ̀ níbẹ̀ rí Olúmọ. Ẹ wá ní tètè kú mọ́ rójú ọ̀la lọ́dọ̀ gbogbo wa. Onílé Alade o ọmọ Ògúntóyè. Sunday Alade onílọ́jọ́ bí ẹ̀. Alade mo bá yọ̀ mo bá dúpẹ́. Sunday Alade onílọ́jọ́ bí rẹ̀. Ọmọ Ògúntóyè máa jó. Bàbá Ògún sínú ẹ̀kú ọdún. Bàbá Ògún wálé ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. Bàbá Ògún tádé dá mi lóhùn wọlé mi kíkú ọdún. Alade bàbá Ògún díjọ. Ẹ̀sọ́dún èyí àjọ péjú ṣe tẹ̀mí ni. Ọdọọdún ni láṣọ lógúnlógún. Ọdọọdún ni rògbòso lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bàbá Ògún sínú àkànmú ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. Bàbá Ògún wálé àkànó. Máa jọ máa yọ̀ nílọ́jọ́ bí rẹ̀ tàbí ọlọ́mọ. Tẹ̀mí ò ní bá yín ní sàárè. Bámi Alade jẹ́ wọ́n relé àwọn bàbá ẹ̀yìn tó bí yín lọ́mọ. Tòrẹ́jọ́ sọdún lónìí. Àtàwọn ọmọ yín tẹ́ bí ni. Ohun ayọ̀ wá ní wọ́n lọ́dọ̀ gbogbo yín pátá korongodo àtẹ̀mí àpèkẹ́ yóò bá tọ́ bàbí ní àpẹ̀sà. Alade ẹ má nà ọmọ Balógun. Ẹ gbọ́dọ̀ nà ọmọ Balógun. Ẹni bá nà ọmọ Balógun. Ìdágìrì àwọ̀lú. Ẹsẹ̀ gìrì àgbòdè. Ènìyàn tó dálé agbọ́n. Ọmọ pàgbọ́n ọ̀tá òun Alade. Agbọ́n ta ni àtàgbé. Ìkàmùdù ká ní àtàgbà. Bẹ́rù bá ń bà yín ẹ wí o. Ẹ̀rù ọ̀bọ ọmọ Balógun. Bámi Sunday Alade ọmọ Ògúntóyè ọmọ Balógun ni. Ọmọ Balógun dòdò ń dá wà. Ọmọ balẹ̀ nìbàdàn. Ọmọ tọrọ bẹ̀ tọrọ abẹ́. Ẹ̀yin lọ máa fowó joyin. Ọmọ olóyin lọ́rọ̀. Ọmọ olóyin lọ́rọ̀. Alade ọmọ olóde òkúta ọmọ abòkè díẹ̀ sóògùn. Ọmọ òkèrè gègélé rèé o. Òkè ní odò ní àwọn bàbá ẹ̀yìn. Bámi Alade ọmọ abòkè díẹ̀ sóògùn. Èmi bẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ abẹ́yẹlé gbẹ́dẹ̀ bí òfé. Babaláwo tí ń dífá. Ọmọ agbẹ́rẹ́kẹtẹ fọ́ba. Gbígbẹ́lẹ̀ yín gbẹ́ nírù nítẹ̀yìn. Ẹ̀rú ẹlẹ́rú ní bá bàbá yín radé ọba.
Àlàdé ọmọ olóde òkúta dédé nǹkan ọmọ Àbẹ̀jóyè ọmọ Àbẹ̀jósùnkú ọmọ oníkun odò ọmọ oníkun ajagun ọmọ èrè níjòhùn wọ́n ní àfọ̀pánálẹ̀ níjòhùn kó lórí bí dé sí Olúṣetán kọ̀ wálé mọ́ ọmọ oríire tí sunkún àtẹ ègbìnrin ọmọ abólóde sòde àwọn ọmọ ẹni tí ọgbọ́n ọmọ ẹni tí ọmọràn wọn ní ègbìnrin ọmọ amúlẹ́kànlé má mọ òun gara wọn ìwà wọn lọ́tọ̀ọ̀tọ̀ àwọn amúlẹ́kànlé Aládé á sì mọ òun gara wa ìwà wa nìkan lọ́tọ̀ọ̀tọ̀ ẹ bá ń béèrè pé ṣé táyé kẹ́yìn tàbí nù ìyá kẹwàá wọn jọra ègbìnrin wọn sì mọ kí bàbá rẹ̀ bá mi Aládé ọmọ Ògúntóyè Sunday Alade mọ wálé àwọn bàbá rẹ̀ ìyálà ọ̀bọ̀lẹ̀ òkèjọ ọmọ gbáwọ̀lọ̀ èèyàn tí ọba níṣẹ́ lọ́wọ́ kọ́ má bá wa dáta ń gbé tèdè torí iṣẹ́ tiwa la fi ń jẹun. bẹ́rù bá ń bà yín ẹ wí o ẹ̀rù ọ̀bọ ọmọ Balógun. bámi Sunday Alade ọmọ Ògúntóyè mọ wálé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ Alade ọmọ Balógun ọmọ balẹ̀ nìbàdàn ọmọ tọrọ bẹ̀ o àti Ìbàdàn lẹ́tí tẹ̀dó sí tẹ̀dé Ìbàdàn onílé gbàjẹ́ gbà kankan tẹ̀dé onílé dàrú gbà kankan ọmọ Balógun wádìílé ìyá rẹ̀ tó bí ọlọ́mọ Ìkòyí ẹ̀sọ́ àràkàdíkì ẹrù oògùn gbòrógùn tí olóòótọ́ ẹ̀gẹ́ ọmọ àkúta kó ti rin àrọ̀ ní ògbélé Oníkòyí ògbélé ọmọ àpòrógùn jó àrọ̀ ní ògbélé Oníkòyí òsìmí ògún lọ Aládé ń jó ogún ọmọ alẹ́ ẹ̀sọ́ òpèrà wọn lóko ìwọ́n máa pọ̀ tún akin wọ́n sì máa kò tèèyàn akin ìlàlá ọ̀sán wọ́n sì mọ́ kí yeye eré àrọ̀ ní kọ́ńrájì gidẹ́rù oògùn nù ọmọ gbélé gbóko gbéjù gbébàdàn gbá kí wọ́n rìn gbé àwẹ̀ ibìkan lálẹ́ ní tí ọmọ Oníkòyí ọmọ agbọ̀n tí yá àrùn ọ̀tẹ̀ bámi Sunday Alade ọmọ Ògúntóyè ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ ìyá rẹ̀ tó bí ọlọ́mọ ogun wálé àkàn ó àṣẹ́sàmọ́dún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe ogun sí ní àkànmú àṣẹ́sàmọ́dún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe bàbá mi Sunday Alade ọmọ Ògúntóyè àṣẹ́sàmọ́dún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe gé àṣẹ ìṣe tún ṣe àṣẹ ìṣe tún ṣe bàmí Alade ẹ ti ṣọdún èyí àjọṣe mi ni àṣẹ ìṣe tún ṣe àṣẹ ṣàmọ́dún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe èmi àpèkẹ́ àjọbàtà náà yín kí yín ọbabìnrin